Abiyama o yop si ojo re oni pon fun ekun lori omo re o ogo ni fun Olorun ni oke run o hallelujah aso fun kaya ma na je pini bonje oni pitan banu je lori omo re o abiyama to toki ko n to ba fe na lati pe ko mo re le je eyan laye o n gbadu ma roju igbo adua lati lo gbadu fun awon omo won o ki roju igbe si akoni lori awon omo won lati je eyan Jeremiah 33 verse 3 je pe mi ebi o si da Olorun mo jo ko tetere daddy mari lasi ju lori omo tori ojo ale o an a fi onje sile lati le saajo lori omo re o ni je lasan lori omo re o ni pitan banu je lori omo o omo re ma gbadu bi Solomon dojo ale o agogo to lu meji nbo wa lu meta ire to omo re ma de arugbo jogeri igba rere ma yi ka won omo re o igba lo ni igba lo igba rere o ma yi ka akobi re oja bi ya ma re o ni tu igbe so ni rama igbe ku o ni so ninu ile re lori omo wa si gbalugbajo lori awon omo re o simple blessing is coming to your house in the name of Jesus amen simple celebration and joy is coming to your domain amen simple miracle brand new beginning in Jesus name amen omo re ko ni rin ni gbase gbase ibanuje ori re yi ka awon omo re loni o aso ogo ma fara han lara awon omo wa apada si bi ko ni ka awon omo wa o omo wa o ni ri akoba ti adaba o a je gaba lori omo ma so agbara nu oru awon omo re lagbara o wa yo ni ka awon omo re o ni ri ibanuje lori awon omo yen o ni sofo lori omo o ni ri dibaje mama o ogun oru o ni bori awon omo re wa layo lori awon omo re dale loruko Jesu o ni je koro lori omo omo a se fun oje omo a toju re omo a ran lowo mama o ofa ta aye ta yen o ya ileru ko gbe nkan re daddy owo ni ta lowo yin o ina aye o ni jo yin anu yanju oro re Olorun anu yo fa awon omo re soke a fi anu be idile yin wo leni lo ja si gbangba wale anu anu ta di ko ri gba nle baba re o ya ayonda re fo eyi ta ri gba nle iya ati baba ati adugo orun yonda re fo anu yoju si oni ile oko yen o ibi to ti fe yawo anu be aye re wo anu fi ile re je bugbe o rere ti wo ki se ninu iran yin o ya anu yanju re fo wa kole mole wa ara le mole anu de yanju re lade o anu fa omo re soke anu mu ko omo re pade olore alanu origina sawon omo re o omo re oni bolore ja idile yin oni bolore yodi omo re ma ko sowo awon alanu olore gboro mi de leru o ya ko omo re ko pade won sibi ati awo nje re oni gbolide o tangara ijeun re ko ni popo lojiji wa ri bi de sidi ile awon omo re o nitori Facebook ni sisa yi nwo lowo nigba to olorun fi ko yo mo nbo o sele ni pe ijo Wednesday mo nlo bi ise laaro so ni ajegunle mo fe wo moto mo de ngbo program lowo lori Facebook moto kan sa park bi Camry o wo then awa meji emi de si ngbo program mo fi airport seti so ba se wa nlo o dopo wa mu ni alakuko so driver yen sa bole o lo si boot so mo ayo airport de ti mi pe oga waiting dey happen now wa ni I don't like as you enter this car I don't like am I don't like am kini ko I know they deal with naira and I don't like